èmi yóò ṣe ohun tuntun, èmi yóò ṣe ohun tuntun lólúwa mi wí. Èmi yóò ṣe ohun tuntun, èmi yóò ṣe ohun tuntun lólúwa mi sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń là pọ́jú kọjá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà tó ń gbọ́ mi. Ẹ̀gàn nílé ẹ̀gàn lóde òṣogbo, gbóhùn Olúwa ìwọ la rán mi sí. Inú ọdún yìí wà á kọrin tuntun, èmi náà máa kọrin tuntun. Wà á kọrin tuntun, wà á kọrin tuntun lórúkọ Jésù, àmín. Ṣohun tuntun láyé mi Jésù. Ó ní ká pàṣẹ rántí ohun àtijọ́. Ó ní kíyèsí èmi ó ṣohun tuntun. Èmi ò mú omi jáde ní aṣálẹ̀. Olúwa máa mú omi jáde ní aṣálẹ̀ ayé mi àti. Ó ló máa rọ̀jò mánà lágìjù. He said, I will make a way in the wilderness. I'll bring out streams from the desert. Forget the former things. Don't consider the things of old. Lóòótọ́ ni ò ríṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la ẹ máa dára. Ìwọ náà máa dẹni tó ní ilé iṣẹ́ sọpá mi. Lóòótọ́ ló ti gbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ò sọmọ. Ìwọ náà máa dìyà bẹ̀rìn. Ó máa dìyà bèjì. Lóòótọ́ ló ti ṣe tẹ́nàntì fún 30 ọdún. Ìwọ náà máa dẹni tó ní ilé lórí. Ó máa di landlord. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni wọ́n ti rò ẹ́ pé kó lè jẹ́ kankan láyé. Ọlọ́run máa sọ ọ́ di ògo àgbáyé. Ó máa gbórí ẹ sókè, ó máa gbórí tèmi náà sókè. Sọ pé Olúwa, gbórí mi sókè, bàbá gbé mi dìde. Fà mí lọ́wọ́ sókè o. Kí n ga ju ayé lọ, ògo ayé mi. Jẹ́ kó yẹ jáde o. Fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. Gbórí mi sókè, Jésù, kí n ga ju ayé lọ. Ó náà sọ bẹ́ẹ̀. Gbórí mi sókè, Jésù, kí n ga ju ọ̀tá lọ. Ọ̀tá mi má ṣe kú, kiri ayọ̀ mi ṣojú rẹ̀. Má jẹ́ kó kú. Jẹ́ kó rí iṣẹ́ agbára rẹ̀ nínú ayé mi. Èyí tó bá máa kú dànù wọn kó kú dànù. Ọ̀tá mi má ṣe kú, kiri ayọ̀ mi ṣojú rẹ̀. Ó máa rí mi lókè olójoojúmọ́. Ó rí mi sókè Jésù, kí n ga jọ̀tá lọ. Bàbá mi wọ́n retí ògo rẹ̀ lára mi. Wọ́n mọ̀ pé mo ń gbàdúrà. Wọ́n mọ̀ pé mo ń lọ church. Wọ́n mọ̀ pé mo ń képe ọ́. Olúwa wá fayé mi polongo agbára àti ìwà láyé rẹ̀. Jẹ́wọ́ bó ti tó nú ayé mi. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run mi. Olúwa ṣohun àrà má ní gbàgbé tí ń bani lẹ́rù. Ìyanu ajániláyà fún mi kó sì tó parí sọ bẹ́ẹ̀. Bàbá mi wọ́n retí ògo rẹ̀ lára mi. Jẹ́ kí ògo rẹ̀ yọ Olúwa. Jẹ́ kí àánú ṣẹlẹ̀ o. Ayé retí ohun tí mo mú bọ̀ o. Lọ́dọ̀ rẹ̀ Olúwa o. Jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ o. Kí wọ́n rí ògo rẹ̀ lára mi, nílé mi, níṣẹ́ mi, lẹ́bí mi àti nídìí ilé mi. Wá tú mi ṣe. Ọlọ́run máa polongo ara ẹnu ayé mi àti ẹlọ́dún yìí. Ayé á gbọ́, ọ̀run á sì mọ̀ lórúkọ Jésù. Àmín.